darí. Ọba tànátè ni ọba títí ayé àìnípẹ̀kun. Ẹ wo àwòrán èyí tá à ń wò lókè. Àwòrán tá à ń wò lókè tí tá a rí táwọn èèyàn ń jábọ́ sínú iná, kíní kan nínú iná, kíní kan nínú iná. Sáwa là ń tanra wa ni àbí wọ́n ń tàn wá? Àbí ńgbà tí ń tàn wá tán ńlá tó ń tàn bẹ́là? Tipẹ́tipẹ́ nínú àwọn ìrìn àjò tá a gbọ́njú bá ẹni kí wọ́n máa sọ pé ẹni tí ó bá ti ṣe dáadáa, ẹni tí ó bá ti wáre yóò jóná lọ́run. Kódà àwọn mùsùlùmí tiẹ̀ máa ń sọ pé ẹni bá pe wàláì lórí irọ́, wàláì nìkan nu wàláì ẹyọ kan ṣoṣo, wọ́n lẹ́ni tó bá pe wàláì lórí irọ́ iná méje ni ọwọ́ tó bá dọ́run kọmọsálùjàn náà tó iná ẹlẹ́ẹ̀kẹ́ ló lélẹ́yìí tí ń bú kẹ́wù táwọn èèyàn tí ń bọ́ sínú rẹ̀ yìí, iná ẹ̀kẹ́ lónù. Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a tún dúpẹ́ lọ́wọ́ ẹni tó Olódùmarè lò tá a fi ń rí tí ń jẹ́ social media tá a fi ń rí ṣe. Ọlọ́run mélòó ló wà? Ṣé Ọlọ́run kan ni àbí a ní Ọlọ́run kékeré tá a tún ní Ọlọ́run ní ńlá? Because ẹnu wọn láti máa gbé bí ọ̀pẹ rẹ̀. We have God and we have small God. Kí ni small God? Gbọ́ kálàyé kó lè bá a ṣe yé ẹ̀. Bí a bá ń sọ nípa tí ń jẹ́ Ọlọ́run, kò sí bó ṣe fẹ́ sọ nípa Ọlọ́run bí o bá ti mọ̀ nípa Ifá, ààbò ẹ̀kọ́ ló ní. Gbogbo ń tó bá wulẹ̀ kó ṣe lálàyé kò lè yé, ó máa yé ẹ níwọ̀nba ni, àfi kó o mọ̀ nípa ìṣẹ̀dálẹ̀ rẹ, kó o nífẹ̀ẹ́ sí, kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, wàá fi mọ̀ ń tọ́lọ́run jẹ. Mo tún bọ̀ wá síbẹ̀ o. Kí ni Allah? Kò sí bó ṣe fẹ́ mọ̀ nípa Allah, bó o bá ti mọ̀ nípa Al-Qur'an kò lè yí ọ. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Al-Qur'an lọ́mọ ló ṣe mọ̀ tí Allah jẹ́, bó ti wulẹ̀ kí wọ́n fẹnu sọ fún ọ tó, ààbò ẹ̀kọ́ ló ní. Because o mọ̀ nípa Al-Qur'an. God, eléyìí táwọn Christian tí wọ́n gbé dání. Kò sí bó ṣe mọ̀ nípa tí ń jẹ́ God tó, bó o bá ti mọ̀ tí ń jẹ́ Bíbélì, ààbò ẹ̀kọ́ ló ní. Ààbò ẹ̀kọ́ ló ní. Mo wá ń jẹ́ kó yé ẹ lénìí pé gbogbo ohun tí ń jẹ́ ìran kọ̀ọ̀kan lọ́lọ́run fún wọn ní ìtọ́ni ìṣẹ̀dá wọn ni wọ́n gbé tí wọ́n dání. Bí wọ́n bá ń finá báyìí dẹ́rù bà wá, tí wọ́n ń sọ fún ẹ pé bẹ́ẹ̀ ni ọba ti mọ Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ ó jóná. Tí kì í bá so níṣẹ̀ṣe ní ń sọ, irú ẹni tí ń sọ̀rọ̀ gangan ò mọ Ọlọ́run o. Kí wọ́n jáde bọ́ gbangba, kí wọ́n wá ṣàlàyé ntọ́lọ́run jẹ́. Ókè, fún bí àpẹẹrẹ, pásítọ̀ kan jẹ́ Ògúnmọ́dẹdé, ó yọ Ògún kúrò níbẹ̀ lọ́kàn ara títí ẹ̀ pé òun yọ Ògún kúrò níbẹ̀, ó wá sọ di Olúwamọ́dẹdé. Olúwamọ́dẹdé tí wọ́n ń jẹ, ẹnìkan wá débẹ̀ ló wá sọ pé ẹ mọ̀ tí yí orúkọ yí padà. Ó lóun ti yí padà pé Olúwamọ́dẹdé lòun jẹ́ ní sí pé wọn ò jẹ́ Ògúnmọ́dẹdé mọ́. Wọ́n ní tí ẹ bá fẹ́ jẹ́ ohun tó ní ṣe pẹ̀lú Ògún mọ́, a jẹ́ pé ọdẹ tí tó ń bẹ ń bí orúkọ yín ẹ tún yọ kúrò ń bẹ o, torí pé Olúwamọ́dẹdé yẹn ọdẹ náà tẹ́ ẹ sì ń jẹ́. Ó ń jẹ́ nítorí pé kò gbédè, èdè yẹn ò yé, kò mọ̀ ìyàtọ̀ láàrin tí ń jẹ́ ọdẹ àti Ògún. Olúwa tó wá tó dárúkọ lórúkọ yẹn kò tún mọ̀ túmọ̀ rẹ̀. Ọ̀gá ní ń jẹ́ Olúwa. Bó ṣe ń gbọ́ mi lẹ́nìí gẹ́gẹ́ bí obìnrin, Olúwa rẹ lọ́kọ rẹ o. Bí ọkọ rẹ bá sọ fún ọ pé lágbájá sọ pé Olúwa mi, Olúwa ni ọ̀gá jẹ́ fún ọmọ iṣẹ́. Ló ṣe jẹ́ pé tẹ́ bá rí ẹrú ni, ìwọ̀fà ni, tí ọba bá pè é yóò wá dá ọba yẹn lọ pé Olúwa mi, kò dé tán, torí pé ọ̀gá ẹ̀ ní ń pè é. Lásẹ̀ máa ń lò nílé ẹjọ́ pé my lord, Olúwa mi. Gbogbo eléyìí tá a fi ń dẹ́rù bara wa, tó jẹ́ pé nígbà kékeré wọ́n gbé àwọn sinimá àgbéléwò yẹn, àgbétawò, wọ́n á gbé síta, wọ́n mọ̀ ní ẹ wo babaláwo tí ń jóná, ẹ wo kinní kan tí ń jóná, ẹ wo yóò Ọ̀ṣun tí ń jóná, bí wọ́n ṣe ń jóná lọ́rùn rẹ̀ o. Ta lẹni tó dé ọ̀run rí tó fi mọ̀ pé nìyẹn ó jóná lóde ọ̀run? Ìjọ ọmọ àṣìṣe eléyìí tí àwọn ìwé wọn yẹn tó ṣe
tó bá jẹ́ pé a bá rí òjíṣẹ́ tí wọ́n sọ pé ó kú ó wá jí, Ọlọ́run wá ṣe àpẹẹrẹ ìrìn àjò ọ̀run fún un, la mọ̀ pé ní tòótọ́ lẹ́ni yìí ti mọ̀ pé wọ́n ń jóná lóde ọ̀run. Ṣé bí wọ́n sọ pé ayé ti parẹ́ rí? Ǹjẹ́ nígbà tí ayé yẹn parẹ́, ṣé àwọn tó parẹ́ nígbà yẹn ṣé wọ́n ti ń bẹ nínú iná ni, àbí nígbà tí ayé bá parẹ́ papọ̀ làwọn èèyàn ọ̀sẹ̀ máa jóná? Paradise tá à ń dárúkọ yẹn, àlùjànnà tí ń dárúkọ wọn, sáwọn kan ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí Ọlọ́run kan máa pèsè rẹ̀ lẹ́ni? Ayé kan ti parẹ́ rí, ànígbà táyé ń parẹ́, ṣé nígbà yẹn sáwọn yẹn ti gba ìdájọ́? Ó yẹ káwọn òjíṣẹ́ wọn tún sọ ọ́, ara àṣìṣe àtàlébù tí ń bẹ nínú ìrìn àjò ọ̀nà. Bí ọba ń rí iná eléyìí, má jáyà kankan o, ti ẹni pé kó o ṣe dáadáa, wùwà rere gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ ènìyàn. Màá sọ̀rọ̀ nígbà tó bá yá lórí tí ń jẹ́ àjíǹde ẹ̀yìn ikú. Ènìyàn lọ, a ó tún lọ gbé àgọ́ ara míì, a ó tún lọ gbé láti tún padà wá sí ilé ayé. A tù á bà fún wa. Gbogbo eléyìí tẹ̀ ń rí tí ń jábọ́ sínú náà yìí, fíìmù ni o. Ire o.